adili zu sharabi Muhammadun madinul kin ami wali kami Muhammadun khairu kaliki lay min mudari Muhammadun khairu rusuli lay kulli mi Muhammadun linuha ajiyo bí ọjọ́ adama Allahu hayatahu. mo ẹsẹ̀ fẹ́ kí wọn nù bàbá ìtúgbónú méjì ni wọ́n fi ṣàdúrà níjọ mi kí mi bí bá wà dùn mọ́lọ̀ nǹkan mi kí ọ ṣàdúrà fàgbàlagbà ọ dá mi lójú pọ́lọ́ nǹkan gbà insha Allah torí insha Allah afayi bẹ́ẹ̀ bá tiẹ̀ da rárá sẹ́ kákẹ́ wọn da rárá káyí pé ẹnu kí mo rárá lajẹ́ àgbàrí ó ti parí ẹ ti dá náà nù mo sì rí bàbá lágége rí báyìí alẹ́ ti dá mo sì rí àfa àgbàjì rí kan tó kù láyé a ṣe wá pẹ́ ẹ̀dá tẹ́ ẹ ráwọn mẹ́tẹ̀ẹ̀ta yá àbá nẹ́bí máa wọn táwa bá nù bí wọn bá tiẹ̀ da sẹ́ ẹni rí ojú mi tó rí wọn ẹ ti dá mi bẹ ọ lọ ó ti parí afayi ẹni rí ojú mi tí mo rí wọn rí o afayi tálàjà gbàsí bàmí lọ́wọ́ tí èsè méjì tí èsè mẹ́wàá ẹ̀yin náà sì bèmí náà lọ́wọ́ láì máa yé gbà kàkà nábì àgbàdùn ni ẹ bá dún àlájọ ń ṣe. mo fi bẹ Ọlọ́run bàbá wa jíṣe bí ọjọ́ ajíyọ bí ọjọ́ gbogbo ntí ọba yín la yé tẹ́wàá sí tíra kàn án tẹ́wàá arántí ànábì Ọlọ́run tìlú rẹ ti bá rí láyìí dáa ẹ̀ ní sàgbákò rẹ̀. àmín. àyè máa yóò bá sọ dáadáa jẹ́ rí gbọ́. a ti rí yín gbọ́yé bàbá. gbogbo ntí ọba bàbá tọ́ wá sí tíra kàn án wọn arántí ànábì Ọlọ́run kan tìlú rẹ ti bá rí láyìí dáa bàbá bá fọ́ lójú. a ní mo gbà fọlọ́ ànábì Yakubu náà fọ́ lójú. bẹ́ẹ̀ni alakọ́ra rí inú tíra. akanu tíra. afa yìí bàbá bá sáré tí o bọ́ nbẹ. a ní mo gbà fọlọ́ Ayuba sáré fati kẹra. alakata Ayuba náà inú tíra bóun náà ti sáré nù. bẹ́ẹ̀ni baba. bàbá bá bí ma tí o yẹn ju tọ́mọ rẹ Yakuba. a ní mo gbà fọlọ́ nkanianu náà gbọ́ tí wọ́n bẹ́ẹ̀. alama anabi náà sọmọ bí akanu tíra bẹ́ẹ̀ kẹ́ni wò náà sọmọ bí. bẹ́ẹ̀ni. gbogbo ntí ọba yẹn láyìí da bàbá tẹ́wọ̀n aná tí anabi Ọlọ́run ti rẹ̀ ti bari Ọlọ́run kò ní jẹ sàgbákò rẹ̀. amiina. àmín. ẹ dákẹ́ bá ń sàmì dáadáa. àmín. àmín. ẹ tún bá ń sàmì dáadáa. àmín. àmín. ọlá agbára la hawla. wala quwwata illa billahil aliyyil azim. al-Fatiha. bismillahir rahmanir rahim. alhamdulillahi rabbil alamin. arrahmanir rahim. maliki yawmiddin. iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. àwọn àfáà tó kọ́ wa lálùkùránì. ẹ jẹ́ àtà wọlé síbi àwọn kan lè jáde bọ̀rọ̀. àwọn bàbá tó kọ́ wa ní ìlìmí. thank you. àwọn àfáà tán yọ ọkùnrin àgbákò ayé. àwọn bàbá tán jẹ́ wa pàtíkù ní kúrò dáadáa ọyọ ọkùnrin náà mi pè. aṣọwádìí ẹ lè pè wá kọ́ wá sọ̀rọ̀. àwọn bàbá tán ní kọ́lọ̀ wọn gbàgbé lérí kádàrá. sásọ ọmọ ìdí èèyàn ni mọ̀ wò kádàrá. wọ́n là máa ń tọ́ kọ lérí wọn. sájẹ́ wàhálà tí wọ́n yọrí látara wọn. má jà sàṣẹ tì lára wọn. bàbá alájẹ àgbà àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá alágége àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá alágbàjì àtàwọn tó bí wọn. rahimahumullah. àfa àgbà tájìlì adábí àtàwọn tó bí wọn. rahimahumullah. tájìlì mọ́mìnì àtàwọn tó bí wọn. rahimahumullah. tájìlì àrífínà àtàwọn tó bí wọn. rahimahumullah. tájìlì mọ́ntàkínà àtàwọn tó bí wọn. rahimahumullah. àfa àgbà ṣẹ́wà alimi àtàwọn tó bí wọn. rahimahumullah. sẹ́kì bẹ́gọ́rẹ̀ àtàwọn tó bí wọn. rahimahumullah. kòkòrò kò béèrè àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá ń sọ̀rọ̀ àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá mi masa àtàwọn tó bí wọn. rahimahumullah. àfa àjọngọ́rọ̀ àtàwọn tó bí wọn. rahimahumullah. sofiyanu sọ̀wùrí àtàwọn tó bí wọn. rahimahumullah. àfa pàkátà àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá wọ ọlọ́mọdá àtàwọn tó bí wọn. rahimahumullah. àfa alábìdú àtàwọn tó bí àfa àtẹ́rẹ́ àfa àdìyà yorì àfa ọmọdá àbáwá gbàládàgbani basaru àtàwọn tó bí wọn. rahimahumullah. àbọ̀ wani wodofu sọtafu malefu kutijifu yerefu nuwakofu àtàwọn tó bí wọn. rahimahumullah. bàbá wa gba nsàlẹ̀ kòtò ìsàlẹ̀ jẹ̀rà ìsàlẹ̀ àkànní ìsàlẹ̀ àṣà ìsàlẹ̀ kókò ìsàlẹ̀ gúnníyà àtàwọn tó bí wọn. rahimahumullah. ee káàdì gbogbo ìlàrí ọlọ́run tó sùn sílé àtàwọn tó sùn sẹ́yìn odi bàbá oníwàṣẹ àgbáyé náà bẹ́ẹ̀ bàbá mufti tànà náà bẹ́ẹ̀ bàbá alábìkan náà bẹ́ẹ̀ àtàwọn tó bí wọn afáwàlá àyà náà bẹ́ẹ̀ àtàwọn bàbá sultan kamal dín àwọn náà bẹ́ẹ̀ gbogbo yẹn wọn bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀lù ló ṣe wọ́n ní gbinigbini. kàkàkí kágbìyàn sójú ọ̀nà muhammadu. sójú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ìjọ kágbìn sùn gbẹ̀ngbẹ̀ la. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìn sùn gbẹ̀ngbẹ̀.
lẹ́gbẹ̀rún àwọn àjàjà kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn apálẹ̀ àbá mi ni mo sì máa sọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sọ́jọ́ ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. ọlọ́run máa ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ. ẹyẹ ò lè sọ tí ó ṣàyà rẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́sàn ẹyẹ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. òun rẹ̀ jẹ́ òun tán àṣẹ̀nù mìíràn tìrì àṣẹ̀nù mìíràn. bábí ló jẹ́ òun tán àṣẹ̀nù lọ́lẹ̀ ọlọ́run máa ṣe wá lọ́la ìmọ̀. ọlọ́run ló ṣe wá ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. kéwùlà ní ẹ̀kẹ́. ilé mọ́ ọbú àmì ìkàwé ni wọ́n ẹ̀ sọ dìjà àgbọ̀ bẹ́ẹ̀ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. kéwùlà ní ẹ̀kẹ́. ilé mọ́ ọbú àmì ìkàwé ni wọ́n ẹ̀ sọ ìjà. àgbọ̀ bẹ́ẹ̀ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. àmàlìṣe Erinle ayé. àbámasẹ. Erinle ayé. àbúrà jíṣe. Erinle ayé. alọ tí wọ́n tá àbọ̀ tí wọ́n gbogbo ẹlẹ́ sí yọ lára àwọn ọmọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùjú kágbé ṣùgbẹ́gẹ́ lọ. olówó ń kó jọ. ọlọ́run kọ́ lọ́jọ́ nítorí ọmọ ọlọ́run kọ́ lọ́jọ́ nítorí ọmọ tálíkà sálẹ́mi tí ó ní kankan èmi náà gbìyànjú kó má lè gbọ́ mọ́. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wa lọ́rùn ju kábí ṣùgbẹ́gẹ́ lọ. ọlọ́run má bọ̀ wá lọ́mọ burúkú. ọmọ àti ọ̀pọ̀ ti yá pẹ̀lú bàbá àṣà tí a máa bò wá lọ́mọ bánú jẹ́. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wa lọ́rùn ju kábí ṣùgbẹ́gẹ́ lọ. ẹni tí a ní. tó fẹ́ wá dénú sáàtì àjàkú máa wàhálà wọn ká máa dààmú dàwó kó wá tó jẹ́. ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wa lọ́rùn ju kábí ṣùgbẹ́gẹ́ lọ. ọtún kẹ́ ọtún gẹ ọtún yọnu ọlọ́run ọtún àforíjì ọlọ́run ọtún wọn dó tiẹ̀ yìí ò ní bàjẹ́ ọlọ́run bá ṣe fáwọn afa. آمين. bisimilah ẹkọlọ fún wàllá. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله صمد لم lam يلد yalid ولم walam yulad ولم يكن له كفوا أحد. ọlọ́run masaja sọ dáadáa. avakumula. àmọ́ kódà baba àfẹ́ máa ń ta àfẹ́ wí mọ́. ọlọ́run ọ̀sàmọ̀nà wa ẹ bá ti kí àwọn àfa. àkàkẹ́ ànábì ẹ mọ̀ ní sí àgbákò náà ní sẹ́yìn. ilé kéwùlà wà yìí. bí kò ṣe nǹkan kan wọ́n ní àwa ṣe jáǹpù nù kọ́lọ́wọ́n pàṣẹ wa ló kù. àmín. ẹ dákun àwọn ẹni ọlọ́run. àwọn ẹni ọlọ́run. bàbá. àwọn ẹni ọlọ́run. àwọn ẹni ọlọ́run èmi náà ń tẹ̀lé yín bẹ́ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ yẹn mò ń pọ̀ sùn Kàkẹ́ ànábì. akramakumullah. akọlẹ wà sílẹ̀ nù. àkọlé wá sí wa ní lọ́sàn yìí àwọn ẹni ọlọ́run dákun wá farabalẹ̀. Alifulani. báyà bá ń wá àwọn ẹni ọlọ́run káàkiri. eba ẹ̀yin ni. àwọn ẹni ọlọ́run ni wọ́n jòkó lẹ̀ yìí mọ̀wùlẹ̀ fi mú kó pàǹtí káàkiri mọ́. bẹ́ẹ̀ni. àwọn tá a sì fi dá wọn mà pa wọn dà. sọ ma pé wàlíyù ọlọ́run. ayakumullah. bọ́lá ń bá sẹ́yìn ní wàlíyù ọlọ́run wàlíyù rẹ̀. ee. ó
ó lè gbé ntí ń jẹ́ wìláyà rẹ̀ gba ọ̀nà ibi tí ò rújú. La ilaha Akramakumullah. tí ò ní yé àwọn èèyàn. baba ẹ sọ. ìjẹ́ wìláyà njẹ́ sọ di wòlíì gẹ́gẹ́ náà tó fi wá di wàlíì ọlọ́run ó lè rújú. ó lè rújú bàbá á fi pamọ́. àmọ́ tẹ̀yìn bàbá yìí inú ìtọ́lọ̀ ní yọ máa hàn èyí yọ hàn báyìí èyí yọ hàn báyìí èyí yọ hàn báyìí ọ̀hàn báyìí. àwọn tí yìí hàn sí wa púpọ̀. ọ̀hàn sí wa púpọ̀ gbogbo ẹ̀ la sì rí. wàlíì ọlọ́run alájí àgbà rahimahullah. bá a bá rí mọ́kọ́ Bẹ́ẹ̀ni. gbẹ̀yìn sáwà yìí. wàlíì ọlọ́run ni babalágídí bẹ́ẹ̀ ni bàbá bẹ́ẹ̀ni. wàlíì ọlọ́run làfà àgbájì ọlọ́run fún rẹ̀ lọ́yẹ̀ dọ́sì àwọn eléyìí. bàbá àgbárígìdọ́mà wàlíì ọlọ́run ni wọ́n kí ló wá kú. Allah. kọ́ọ̀dù ní wàásù àgbáyé wàlíì ọlọ́run ni. wà ní ọlọ́run ni. bá gbàlagbà. bàbá wa jí ọbí ọjọ́ bàbá pàbùkẹ́ ìjà pàbùkẹ́ èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn. wàlíì ọlọ́run ni. wòlíì ọlọ́run lẹ́yìn yín. Allah. ẹ̀yin gan fúnra yín wòlíì ọlọ́run ni èmi mọ̀ yín bẹ́ẹ̀ lómi ọ̀bá rí yín. mi náà rí wọn. kí là ń bá ká nísìn lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀wẹ́ ẹ̀ẹ́dẹ́gbùsẹ̀ kí ní bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú ẹ. ọ̀tán nù. wòlíì ọlọ́run ni sáwà yìí. Akramakumullah. a'udhu billahi minash shaitani rajim. ọlọ́run kọjá sọ dáadáa. bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين ورب زدني علما أغلاء la ilaha. يومئذ بعدهم لبعد عدو ọlọ́run o بعضهم لبعض عدو bẹ́ẹ̀ ni. إلا المتقين illa lil muttaqin. إلا المتقين má dàlà. إلا المتقين má bọ̀. يا عبادي لا خوف عليكم اليوم ọlọ́run o. ولا أنتم تحزنون bẹ́ẹ̀ni. الذين آمنوا بآياتنا إبا. وكانوا مسلمين ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون يطاف عليهم بسحاف من ذهب وأكواب àwọn ènìyàn ọlọ́run. وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون وأنتم فيها خالدون àbá yìí. وتلك الجنة má ti lọ jìnnà. أكرمكم ẹni tọ́lọ̀ ń bá ń fẹ́ kí mo fẹ́ o jẹ́ ẹni mi ọlọ́run. jẹ́ni èmi ọlọ́run mò ń fẹ́. ọlọ́run ni bá ń fẹ́. ee àbá yìí. bàbá ẹ ní irisẹ́ kan tó ṣe fọ́lọ́run. ẹ wá kí ló ó ṣe lè ẹ̀ máa lérí. ṣe hànàhànà. ó lè máa ṣe bá ti wú kí àdúgbò táyì ní fẹ́ rí lóde. òun lẹ́mọ̀ rí àwọn ọlọ́run gbé ìjẹ́wọ̀ ilé ẹlòmíì ó gbé gbabi tẹ́ẹ̀lì téèwọ̀ gan ò lè kọ́ lọ́njẹ́ mi ní òdìbò tì ní máa dàrú máa yàn lójú ni ọba ṣe yóò wù. ọlọ́run lọ́fẹ̀ ọ wá fi dára tó wù láyé. ó fi dára tó wù láyé ẹ̀ wá ní kakún. àmọ́ èyí tí dáa jù ní kéèyàn kọ́kọ́ fẹ́ ọlọ́run kọ́ wa tara fífẹ́ tọ̀ ń fẹ́ o kọ́ sọ pé èmi náà fẹ́ o. Allahu akbar. Allah ètò dájú nu. àfa yìí bàbá gbogbo àwọn ẹni ọlọ́run táwọn ń jà lùbáríkà ń pátá àwọn ni wọ́n lára wọn bọ̀ náà wọ́n ṣe wàhálà fọlọ́. wọ́n ṣe wàhálà fọlọ́run ní ìtọ́run tí wàá rí nàrí wọn kọ́dà mọ́ fẹ́ yín. àfa yìí bàbá wàhálà tí wọ́n ṣe fọlọ́run yìí sí. nínú kọ́ rọrùn wọn ò jẹ́ iṣẹ́ ọlọ́run pẹ̀lú rọrùn. àfa yìí bàbá gbogbo ẹni tó bá gbé tiẹ̀ gba bẹ̀rù Ee. ó gbé gbabi tó gbé tà ní Muhammad náà. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. àwọn ni ahiláwù. أخلاء àwọn ẹni tèmi ọlọ́run àwọn ọ̀rẹ́ mi. àwọn ọ̀rẹ́ tèmi. أخلاء àfa yìí bàbá ahiláwù torí kì í bá àwọn tọ́lọ̀ mú lọ́rẹ̀. àwọn tó mú lọ́rẹ̀ kọ́ àwọn ọ̀rẹ́ tí tiẹ̀ wọ́n ṣe gángan. wàhálà fọlọ́ tọ́lọ̀ fún wa ní àti hẹ̀. àti hò mọ fẹ́ yín ẹ di tèmi yányán wọn ò rí ibìkan kàn. أخلاء kàkí ànábì bàbá yìí ní ti àgbákò. ahiláwù yìí ọlọ́run ti fa pẹ́rẹ́ bí wọ́n ti rí àti bí kò wọ́n ti ga ee torí pé àwọn ni wọ́n ní ọlọ́run ọkọ̀ gbà láyè kiri wá síbi ká níbi kan tó dé. أخلاء àwọn tọ́lọ̀ wọn gbà láyè mọ́ ẹ sì pẹ̀ ká níbi tó dé nù. يومئذ torí pé aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa àwọn nǹkan bẹ sallam. wọn sì fi àdúgbò wọn sọ
àwọn nǹkan bẹ wọ́n sì pẹ̀ wọ́ọ̀dù wọn sọ àwọn nǹkan bẹ wọ́n sì pẹ̀ local government wọn sọ àwọn nǹkan bẹ wọ́n sì pẹ̀ state wọn sọ àwọn nǹkan bẹ wọ́n sì pẹ̀ country wọn yọ ọmọ bẹ́ẹ̀ àmọ́ sájàdá Muhammad yìí pé gbogbo ayé gbogbo ayé ìpẹ́ gbogbo ayé lòun ó ṣe. akhillau. àfa yìí Wọ́n ò fọ́ akramakumullah. sí ìjọjà wọn kan ṣáájú àti ìsìpẹ̀ ṣáájú ànábì nù. akhillau. ìjọjà wọn kan ṣáájú láti ìsìpẹ̀ ṣáájú ànábì tó gbé ibi táwọn ọmọ ọkọjá country wọn ẹlòmíì state ẹni state ẹni ẹlòmíì local government ẹni Ẹlòmíì ẹlòmíì àdúgbò ẹni ẹlòmíì inú ilé ẹlòmíì inú ilé ẹni ẹlòmíì ọ̀dẹ̀dẹ̀ tí ẹnìkan ní. àmọ́ sájàdá Muhammad international. worldwide lòun worldwide. akhillau. àwọn ni ọlọ́run àwọn tẹ̀mí ọlọ́run. yawma izin. ọlọ́run jáde kìyàmá lọ́jọ́ òní. ba'duhum li ba'din aduwwun. fúnra wọn àfa fúnra ara wọn gan wọn tún máa bára wọn jà wọn bá wọn jàǹjọ náà. wọ́n bá wọn kan jàǹjọ́ náà. àwọn ni ọlọ́run wọn bára wọn jà wọn bá wọn kan lọ́ta yọ náà. níjọ́ náà lọ́hùn. wọn bá jáde kìyàmá. ba'duhum li ba'din aduwwun. tó pé nǹkan bá bá jàǹjọ náà níbi ìdílé tó gbà yọ̀dọ̀ wọn. la ilaha illallah òní ó sì pẹ̀ lọ́dọ̀ wọn. wọn bá jà kí ni wàá ṣe báyìí. àfa yìí baba kí ni làwọn eléyìí wọn ṣe. kí ni wọ́n ṣe. ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́wọ́ pé àwọn ni ọlọ́run bá jà lálẹ́ kìyàmá wọ́n ṣiṣẹ́ rí tàbí kú ni. Na'am. àmọ́ kó tó kú láyé wọ́n rí nàrí táwọn ọmọ wọn ṣe wọn ò ṣe káyì. La ilaha illallah. wọ́n á ṣe ká ìgbó ìpè ibi tí wọ́n ti ń jẹ náà. wọ́n rí nàrí táwọn ọmọ wọn ṣe wọn ò ṣe káyì. wọ́n á wá ṣe ká ìsíyùn. wọ́n kà wọ́n sí pé ntí gbàgbé wọn ni ẹ máa dàrú ẹ fún máa lò ó lọ ìgbà ní ìgbà ní. ntí gbàgbé wọn ni ẹ máa sún. wọn aláwọn náà ti ṣerú ẹ̀ rí. yawma izin. ẹ bá ba'duhum li ba'din aduwwun. kàkà nẹ́bí ọmọdé ń dára ọ̀pọ̀ yín. yẹn lọ́mọ kí ó tó wà kí ó ti ya hànà tó ti ya wèrè tí ń sèrànù kí. tọ́ ya pọ̀ rárá Àfa rẹ̀ sì ń ó bẹ. sì pa á tì. àwọn àfilẹ̀ kébí ń sẹ̀tọ́ ìwọ̀n pé ló gbà ní ìní sàádìá fún wa ìrìnrìn léyà àfa yìí ìgbóúnjẹ àwẹ̀ wá. ọba kí a máa kò ní bá sẹ́ tiẹ̀ jà máwọn ilé bíi tẹ́ náà bọ̀ jà. insha Allah. ba'duhum li ba'din aduwwun. illa al-muttaqina. kàkà nẹ́bí Baba. àfẹnudọ́ bá bẹ̀rù ọlọ́ọ̀ nìkan ẹni ọba bẹ̀rù Ọlọ́run nìkan sọ kálukó wò gbogbo Tọ́. àtàjọ́ máa kéwù. táǹjọ́ máa kéwù. ìjà àfàbí tó ti ń jẹ òfin bàtà fà rẹ jẹ kalẹ̀ ní àbòfin tún sí. dáhùn síkún ara rẹ̀ yòó ní yókọ́ mọ́mọ́ ìbọ̀dọ̀ rẹ̀ ni kò wá. tọ́ ọ bá rò pé báyà fà rẹ ti lọ báyà ń lọ tiẹ̀ ní kọ́ lọ́bì kan Dáfídì àwọn lọ́nu tó kúrì rẹ̀ ń bẹ̀. wọ́n ń bẹ̀ náà bẹ́ẹ̀ni. yóò jẹjọ́. anabi musa aleyhi salatu wa aleyhi salam salatu wa salam. ọlọ́run fi hàn pé àwọn ẹni tèmi ibi tí ń gbà wọ́n láyè dé ń gbà wọ́n láyè kó tó lè dá sẹ̀rí àlálìkè yá mọ́. wọ́n lè dá sẹ̀rí àlálìkìyámà. Naam. musa wọn ní bó ń tèmi ọlọ́run àwọn eléyìí ju ọ lọ wọ́n ju anabi ọlọ́run bàdé sẹ̀ráyìí lọ. wọ́n ju mi lọ bẹ́ẹ̀ ni aliyuma ní muhammad ni wọn. sallallahu alayhi wa sallam. àmọ́ wọ́n jọ àwọn anabi ọlọ́run bàdé sẹ̀ráyìí lọ. musa náà balẹ̀ ọ̀dà èmi fẹ́ dàbí wọn. ọlọ́run katinu ọ̀rọ̀ anabi muhammad ni o. Sallallahu alayhi wa sallama. عن رسول الله صلى الله عليه وسلم صلى الله أنه عليه قال وسلم. النبي صبي أو الله تعالى إلى موسى الله ننسى موسى قال يا موسى إلى موسى الله فد دلتني الله هل عملت لي عملا قط هل عملت عملا لي عمل قط عملت لي عملا قط njó ṣiṣẹ́ kan fún mi rí yóò ti dá kan fún mi rí. njó ṣe wàhálà kan fún mi rí. náà bíra rẹ̀ wo. kọ́lá musa dọ́rọ̀ lóhùn ọba dáhùn. ilahi Ọlọ́run mi o. sọ̀lẹ́yìtò laka Ah, mo kírun fún mo ọ kírun fún ẹ náà. kọ́dà wà súnmùtò laka mo tún gbàwẹ̀ fún ẹ. kọ́dà wọ́tàṣọ dẹ́kítò laka mo tún ṣe sàrà fún ẹ. mo yẹ sàrà fún ẹ nítorí ẹ Nítorí ẹ. wàzàkẹ́rìtò laka mo tún yọ mo sàrà dákọ̀ wàzàkẹ́rìtò laka mo zazikiri mo dákọ̀ mo sí láyé láyé mo ṣe fún ẹ. fakọ́lá lawuta alaya musa Ọlọ́run ọba sọ fún Musa báyìí. ọlọ́run bá sọ fún musa inna sọláta irun tí wọ́n irun tọ́jú orí tó kó tọ́jọ́ lójú tó kí kó laka kí. tiẹ̀ ni àyíwọ́ ló ní nǹkan rẹ̀. laka buri àná wọ́n ìran yẹn lẹ́yìn o. wọ́n ló ní. ìwọ ló ní nǹkan rẹ̀ wà ló kí fún mi. ó kí fún wọ́n rẹ̀. sọ́ọ̀mù lákàlùjọ́nà ìwọ náà lọ láwẹ̀. àwẹ̀ tó gbà wà gàgà náà jẹ́fọ́ tó fọ búlọ́ọ̀kù náà ni wọ́n ló ní. òní oníjọ́ ọwọ́ náà wá ń kó o ṣe fún mi. wọ́n sọ́dà kọ́tù lákàzìlù sàrà tó ṣe ó fi bẹ̀rẹ̀ mọ̀gí fún rẹ ni ọ̀fẹ́ wà nọ́ọ̀nù àlìkíyàmọ̀ ni. ọ̀fọ̀ wà nínú àlìkìyàmà ni tọpọ lọ́mọ jiná ọ̀fẹ́ yọra rẹ̀ wọ́n zikiru lákànú rẹ̀ ìdákọ̀ mi ló bá dákọ̀ ìmọ̀lẹ̀ ni lè béèrè fún rẹ̀ ọmọ bàbá. lókè bó ti ń lọ́sà sí kí n sàṣìkiri ó fi wá mọ́lẹ̀ fún rẹ yìí ọ̀fẹ́ sùn lókun ni. àìfọ̀n gbogbo ìtọ́ dákọ̀ tó ló ṣe ń pátá èwo ló gbà wọ́n ló ń gẹ̀ èwo ló díwà kù èwo ló dí wa kù. La ilaha illallah. irun rẹ ló gbé wa ga ni àbáwẹ̀ rẹ àbí sàrà rẹ
àbí síkìlì àyílà tó ń ṣe èwo ló dé wá kù èwo ló lè wá kù èwo ló yọ wá kù lọ́rùn èwo ló lè kú mọ́ wa máa túmọ̀ jọ́lọ́hún sí. èwo ló kù tó o ti ṣe. àwọn ẹni ọlọ́run yóò mẹ́sẹ̀. ọmọdé lè kíyàmá. ba'duhum li ba'din aduwwun. apákó tó ọlọ́run yọ gbà wọn kálá yìí wọ́n bá pàkejì wọn jà. ba'duhum li ba'din aduwwun. wọ́n bára wọn fà á pé kí ló dé tí wọ́n lajú ilẹ̀ tí gbà tẹ̀ rí báyìí. ba'duhum li ba'din aduwwun. náà lọ́fà àtàwọn àgbàlagbà fi bẹ́ lọ́hùn ìgbà kan bọ̀ wá ti pa àwọn àfa àgbà tó bá kún gbà náà ò ní kágbà náà kò ní kágbà náà má jọ bá wọn láyé. má jọ dé bá wọn láyé o wọ́n Ni wọ́n tẹ fi lọ lọ́wọ́ ẹni fi wọ́n tẹ̀léra wọn lọ fi. wọ́n tẹ̀léra wọn lọ. ẹ dákọ̀ àyè àfa àgbà náà lọ ni àbí ní gbogbo ayé tí èyí ṣe pé àlífà lọ́wọ́ àmì. àlífà lọ́wọ́ àmẹ́ ìpele kẹta Àwọn bàbá ti lẹ́yìn gbẹ̀rù dà. nísìnyí wọ́n ti lọ náà. tọ́lá mà kígbà kan bọ̀ wá kọ́dà pa àfa lónìí kájọba. kò lè kájọba o ìjọba kíni. ipa àfa òun lọ kájọba nísìn. kò sí má kájọba àbí kájọba káfa. àwọn tó yẹ pé ìjọba tí ọba wọ àfa ń jẹ ọgbẹ́ tí máa dààmú. wọ́n ṣe wàhálà ń jọ òun ni. gómìnà èkó lápèjúwe ó fẹ́ rí bàbá ní àpápá ní lápapá ròrù ń bí ẹ bá wọn kaba ọ kùkẹ́ náà wọ́n ṣe rẹ̀ bàbá wa Ajíyọ̀bí Òjó àfẹsùn. olùbẹ̀rẹ̀ ọlọ́lẹ̀ dà kan wọn. bàbá náà kọjá bẹ́ẹ̀ bàbá lẹ pé báwọn tẹ̀ sí fìlà. bẹ́ẹ̀ bá sún wọn chief mami Sagamu òun mọ̀ wọ́n. òun ló súnmọ́ wọn ní Sagamu lọ́wọ́. bẹ̀rẹ̀ yàrá wọ́n bẹ́ẹ̀ rí ní tòsí ìbá. wọ́n wá tàtí kó lọ Sagamu wọ́n lè bá salamu aleykum alekun láti lọ. àwọn gómìnà ẹ má wulẹ̀ má pẹ̀lú bàbá sí ò sí. ẹ̀yin ká wá wá kí ló ṣẹlẹ̀. bàbá wa la fẹ́ rí Ajíyọ̀bí bàbá wo Òjó. olùbẹ̀rẹ̀ ọlọ́run ẹ máa lọ Kòròdú. ẹ wo ẹ dẹ Kòròdú ìmáàmù Kòròdú wọ́n súnmọ́ tún súnmọ́ jẹ̀mí jẹ̀mí lọ. lọ La ilaha illallah. wọ́n wá tàtí Sagamu padà sí Kòròdú bàbá salamu aleykum aleykum salaam. ẹ̀dá àwọn gómìnà ní ẹ̀dá kò já tẹnu ìmọ̀ sí ò sí. bàbá wa Ajíyọ̀bí Òjó la fẹ́ rí. ẹ bá ti wá gbé báwọn Ṣé ẹ bá tó ṣẹlẹ̀? ìmáàmù Yorùbá kú tọ́nu òun mọ̀ wọ́n. ẹ lọ kú tọnu Ah, ìwé Ìmáàmù Yorùbá Yorùbá bẹ bẹ̀. ó súnmọ́ jèmi lọ. jèmi lọ. ẹni wọ́n fẹ́ rí nìyá ẹ̀ wọ́n ti máa kọ́ọ̀sì bọ́dà lọ. ó di túláàsì kí wọ́n wá. yawma Bẹ́ẹ̀ni. izin ba'duhum li ba'din aduwwun ẹ wo nǹkan bẹ́ẹ̀. illa al-muttaqin. bàbá tó fẹ́ rí ní bẹ́ńtò sí wọn yìí wọn ò sì lè lọ bẹ̀. ọ̀rọ̀rùn láti rí náà báwọn ètò ìjàkújà tí wọ́n ń sìn láti rí. àfa yìí Bàbá. báwọn àfa àjọna ti rí nù. wọ́n ti rí nù kìnìún gbà náà làwọn. ìjọba dààmú ó torí wọn wò. ìṣe wàhálà kó tó rí ọbàdàn ọdún náà mọ́. ní kí ló gbé wa gbẹgbẹgbẹ. àwọn sọfọlọ kó fún ọ dé. àwọn bàbá kù díẹ̀ káàtó àpàwọ̀dà níyì. àpàwọ̀dà wọ́n sì pàwọ̀dà tábà yí àwọn padà kó sí o. tá a bá ìbòdì awọsẹ náfìlà fún ọ tiẹ̀ bọ̀ nù. ẹ dákun jama Akramakumullah. ẹ sọ fún mi gbogbo àfa Nàìjíríà tá à ń dá àlùbáríkà àwọn tó lálùbáríkà lógún ọdún sísìn àbí 25 years sísìn ta nínú wọn tí ń ṣe pọ̀ pẹ̀lú ìjọba. kò sí o kò sí o. Kò sí bàbá. ní 25 years ago káwo lọ alájàgbò tí kúngbà náà bẹ́ẹ̀ ni abalagége ò tí kúngbà àwọn náà náà ń bẹ. ta ní ń ṣe pẹ̀lú ìjọba ta ni náà ń ṣe ta ni ń bájọba ṣe ń gbà náà Ta ni kálukú ìjọba ṣe rí wọ̀? tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni ìjọba ọ̀rọ̀dọ̀ ta wọn ní dé pẹ́sidẹ̀ntì rí wọ̀ àwọn náà sì wá ta ní jọba gómìnà rí wọ̀ kò sí ta ní sẹ́nitọ̀ rí wọ̀ kò sí ta ní nàrẹ́bù rí wọ̀. kò sí wọn ò rí wọn súnmọ́. wọ́n mọ̀ wá súnmọ́ ìpẹ́ ẹja súnmọ́ lágbájá ẹja tọ̀ ẹjọ́ dẹnu akádẹ́ ní ẹ̀ àfa yìí Bàbá. àwọn eléyìí ń lọ tán lásìkò tiwa ni. lásìkò tiwa lè yún un ṣẹlẹ̀ lásìkò Àfáà yìí. tiwa bàbá. àsẹ́nìjọba kan ò ní súnmọ́ yàn láì sí kí wọ́n fẹ́ tọ́ àfa ní délé rí bú u. wọ́n péré ibúra àfa àfáà lókùn nìní tí ó sọ rẹ̀. àfáà lókùn tí ó sọra rẹ̀ ṣé méjì náà ni eriri àtẹrí ibújọ́ rìn pọ̀ náà ni. Wọ́n ìyá ni wọ́n. ìtẹ̀yìn bá fẹ́ mẹ́ ní olódù. Ìbá ń lọ. Ibi káàdì ni. tọ́ ọ Ajíyọ̀bí Òjó ọlọ́run jáde yín pẹ́. àmín. ọlọ́run bí Musa lẹ́rẹ̀ ń sọ fún Musa níbi àti kọ́nu. níbi àti lọ gangan nu ká padà bẹ́ẹ̀. Musa wa kẹ gbogbo ńtọ́ káyọ̀ ń pátá ìwọ ló ní. ìwọ ló ní nǹkan rẹ. ọkọ ìlà ọlọ́run ọ̀dà kẹ́mi fa fa ayyu amalin amilitali èwo wa ni sẹ́tò ṣe fẹ́mi kankan jẹ́ tèmi sọ ọjọ́ tèmi ọlọ́run gangan sọ fúnra rẹ. gbogbo ńtọ́ àlọ́ ṣe é lẹ́nu pátá tiẹ̀ ni sọ tiẹ̀ tó ni ṣe. wá sọ ètò ṣe fẹ́mi gangan. ọkọ ìlà Musa wa kúnlẹ̀ síwájú ó ọlọ́run. kúnlẹ̀ síwájú ẹ̀. dálà ní àlá amalin tọ́kasẹ́ tí wọ́n bá ṣe. ọyá wa tọ́ka sẹ́kẹ̀ fún mi o huwa laka tí ó jẹ tiẹ̀ kí ọ jẹ́ tiẹ̀ tí wọ́n ṣe fún ọ. dákọ̀ ẹ̀ gbogbo èyí tí mo ṣe lẹ́tẹ̀mí ni. faqala Allahu ta'ala ọlọ́run bá sọ fún Musa. ọlọ́run wa sọ fún Musa ya Musa ìrẹ Musa. hal walaita li waliyan qattu hal Walaitani waliyan hal qattu. walaita li waliyan qattu
akramakumullah. ìjọ tó ti ń jẹ́ tèmi tí ń jẹ́ tiẹ̀ ta lẹni tó fà fún mi àbí tó sọ di wàlíì látara rẹ sẹ́mi ọ̀lọ́ Allah. ọ̀rẹ́ wo lọ wá fún mi rí ọ̀rẹ́ wo lọ wá fún mi rí. sọ fún mi. wíkì kọ́ akramakumullah. wàhálẹ̀ adé ìtàlẹ́ àdúgbò ọ̀tá wo ló sì wá fún mi rí ọ̀tá wo lọ wá fún mi rí pélé yẹ ọ̀tá yín ni sà ẹ má bàa ṣe. ta lọ ní tọ́ wá fún mi ta lọ tọ́ wá fún mi ta lọ tátọ̀ wá ṣé fún bíbọ̀ nìkan sọ lọ ń jẹ́ tèmi ń bi Musa ni o. ta ni tún jẹ́ tèmi lára rẹ̀ Ọlọ́run ní ń bi Musa bẹ́ẹ̀. lẹ́yìn ìgbà tó ọwọ́ rẹ̀ fún mi ọ̀tá wo lọ wá fún mi. ó di méjì. akramakumullah. baba méjì lẹ́yìn wá fọlọ́hún méjèèjì lẹ Ẹ wá wọ́ọ̀dẹ̀ fọlọ́hún, ẹ tún wọ́ọ̀tà fọlọ́hún fọlọ́hún. ẹ sì wọ́ta fọlọ́hún ẹ yanjú ẹ lọ́tọ̀ọ̀tọ̀ tí ó dàpọ̀ mọ́ra wọn. alájà gba wọ́ọ̀dẹ̀ fọlọ́hún ọwọ́ ta wọ́n fọlọ́hún wọ́ta babalagége babalagége náà ṣe wọ́ọ̀dẹ̀ fọlọ́hún ọwọ́ ta fọlọ́hún Babalagbaji ṣe babalagbaji wọ́ọ̀dẹ̀ fọlọ́hún wọ́n sì wọ́ọ̀ta wọ́n sì fọlọ́hún wọ́ta fọlọ́hún. ẹni tí ọba ti rí méjì wọ́ fọlọ́hún òṣìṣẹ́ fọlọ́hún. ó ṣiṣẹ́ kankan fọlọ́hún iṣẹ́ àpò ara ẹ ló ń ṣe. pápó ti kún. baba kẹrin yẹn ló sunkún abayín kọ̀rọ̀ tẹ sọdẹ́lẹ́rì. insha Allah bẹ́ẹ̀ ni ní kọ̀rọ̀ ìwọ nìkan kó kéwú nù lé bó wọ́n ti gẹ́ fìlà kò dùn máwọn kan. kò dùn mọ́ wọn. ìwọ kéwù rẹ wá gbà fún ọ ọlọmọtò fẹ kéwù rẹ gbà fún ọ gbà fún ọ. ọkọlé fẹ Fẹ́. kéwù rẹ gbà fún ọ Ọlọ́mọká. ọrọwọyọ fẹ Fẹ́. kéwù rẹ gbà fún ọ ọlọmọká fẹ Ọlọ́gbẹ́gbọ́. kéwù rẹ gbà fún ọ ọba dèyí ọmọ lágbájá larinti wọ larinti wọ larinti Eh. ṣé wọn nìkan lé bàbá rẹ. ó tún lè bá aṣọ lẹ́gẹ̀ẹ́. bí ọlọ́rẹ̀ inú ilé yín inú ká ẹni yín pọ̀ dèèyàn wọ́n sọ ọ́ díẹ̀ látara àlùkò ni wọ́n ti wọ́ta fún ọ. wọ́n ti wọ́ta fún ọ. àwọn tí máa ń bínú rẹ̀ ń pátá ọ̀tọ̀ ọlọ́run máa jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run làwọn máa jẹ́ wọ́n bí ẹni lórí ọba Ọlọ́run. sọmọ ọlọ́mọ dèèyàn o ti wọ́ta fún o ọ ti wọ́ta fún Ọlọ́run. torí wọ́n máa bínú ẹ̀ Túláàsì. àwọn tí wọ́n sì ń bínú tó déèyàn ni ọ̀dọ̀ tó ọlọ́run. ẹ̀yin kò sí nǹkan kan bẹ́ẹ̀. ọlọ́ni ya musa aliwale tali wali yẹn wà á lè tali ọ̀rẹ́ wo lọ adiwẹ̀n. wá fún mi ọ̀tá wo lọ wá fún mi. bàbá o. sọ ká gbọ́. lọ́n bá a ká Iye tó mi. ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. njẹ ọwọ́ rẹ fún mi njẹ ọwọ́ ta fún mi ǹjẹ́ ọwọ́ ta fún mi ọ̀n gan páàkì. njẹ ọwọ́ rẹ fún mi njẹ ọwọ́ ta fún mi. akramakumullah. adi àwọn ọmọ kí oyin fáwọn lọlé ìbúfẹ wọn darí Wọ́n darí bàbá ọ̀gá lẹlẹ fúlàní yìí wọ́n wọlé wọ́n jáde ni. pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo jòkó mi jẹ́jẹ́ tọlọ wa tọ́sí ibi tí alibarika rẹ ti jáde pé wọ́n sọ́nù sẹ́wọ̀n náà wà gbà mbẹ́ wọ́n náà wà gbà mbẹ́ wà gbà mbẹ́ àṣebi ó ti yọ ni. àṣebi ó ti yọ ni. àdúgbò lọ́dọ̀ Ọlọ́run kò sí. akhillahu ọdí ọlọ́run àwọn ni ọlọ́run yawma yanzilu wọ́n dájà lè kíyàmà ba'duhum li ba'din aduwwun àfa apá kan ba apá kejì fà á ba'duhum li ba'din aduwwun. gbogbo ẹni tó bá yẹ pé klọ́ọ̀tì bá ń bẹ lára tiẹ̀ bá lára ọmọ kí ọmọ tó bá bí wọ́n bá fà á wọ́n sọ pé wáyé kan báyà pàdé pẹ̀lú àlùfọ́lá ní nítòsí ẹ̀ ni wọ́n ní kàn ní àlífà lónìí àgbákò lókù tí wọ́n ń ṣe. àgbákò ni wọ́n ń ṣe o àgbákò lókun tí wọ́n ń ṣe láyé o. àlífà alájẹ àgbà iṣẹ́ bàbá rẹ̀ ní í ṣe. ibẹ̀ ni iṣẹ́ bàbá wọn tẹ. kọ́sàánù tó mú wí bẹ́ẹ̀. ọ̀hún ẹ̀ máa ń sọ àlùbáríkà láfi wá. akramakumullah. bàbá mú àlùbáríkà tètè láfi ní. wá. àlífà abalagége iṣẹ́ bàbá wọn ní í ṣe bàbá rẹ̀ ní í bẹ́ẹ̀ ni ṣe. wọn gbàgbé sẹ́hùn. àlífà àgbàjì iṣẹ́ bàbá rẹ̀ ní í ṣe. wọn insha Allah. àbí ẹ̀kọ́ bàbá ẹ máa wò lọ bẹ́ẹ̀ Ẹ wò àlífà lọ. bàbá wọn nígun iṣẹ́ bàbá rẹ̀ ní í ṣe. bá finú wò lọ. àwọn táwọn ń ṣe bá kí bàbá mi jó kéwìn kọ́mọ kéwìn ṣe wá sí ọ̀pọ̀ bí àwọn tí ń lo alá bàbá wọn tó fi bàǹkà jẹ́ nìlú ni. àwọn bàbá wa lọ́kọ́kọ́ èèyàn mẹ́wàá ń kura nílẹ̀ yìí wá ní kíni. ní kíni makana mẹ́ta. ṣíọ. àwọn fi ń balẹ̀ jẹ́ ni. àwọn fi ń balẹ̀ jẹ́ ni wọ́n á dúró ń do pé kò sẹ́ni tí ó máa wọn. wọ́n sọ bẹ́ẹ̀. Allahu akbar akramakumullah. Allahu akbar. kabira. bàbá ṣe pé mi pẹ̀lú rẹ̀ náà tàbí jẹ́ ni ọlọ́run tàbẹ́ jẹ́ ni àbá ti Ọlọ́run. wọ́ta fọlọ́run eba àyè àti tí ìwọ ìwọ́ rẹ̀ rẹ̀ fọlọ́run fún. ajẹ́pẹ́ àti ìṣiṣẹ́ fọlọ́run. àti ìṣiṣẹ́ kankan fọlọ́run. iṣẹ́ yàrá wa là ń ṣe. kọ́ọ̀lá alẹ́ máa rí fa tọ́ àwọn tó dá nǹkan àwọn mọ̀ tó mọ nǹkan dáadáa. ọwọ́ sọ̀rọ̀ ọ̀kan náà àwọn tó dá nǹkan mọ̀ sọ̀rọ̀ ẹyin yìí. tọ́jú àwọn arìfín ńláńlá. egisilu arba'an bi arba'in egisilu arba'an bi arba'in ẹ̀fìn nǹkan mẹ́rin ẹ̀fọ̀ nǹkan mẹ́rin. ẹ̀fọ̀ nǹkan mẹ́rin kí mẹ́rin ó lè mọ́. àfa yìí Bàbá. máa kí Kùránì bọ̀ ngbà. akhillahu Ehe. yawma yanzilu tó ba'duhum li ba'din aduwwun máa kí ń bọ̀. illa al-muttaqina má bọ̀ ya ibadi ọlọ́lẹ̀ yẹrù mi ẹ̀yin tẹ̀mí ya ibadi ẹ̀yin tẹ̀mí ẹ̀yin la tẹ̀mí khawfun alaykum al-yawma ẹ fọkàn balẹ̀ lónìí kò kò sí sí báyà bẹ̀rù lónìí ẹ fọkàn yín balẹ̀. torí kí gbogbo ayé yín lẹ́bi ṣe tọmọ lọ́mọ. ya ibadi mo rí yín tán bàbá mo rí yín tán ẹnìgbà tí mo dé yàyí ẹ̀bà. mo ǹjẹ́ ìfiráyè sọ́rú gbogbo àwọn ọdún àwọn eléyìí déyàn ajẹ́pẹ́ ẹ̀ráyè fọmọ yín. ẹ ráyè fọmọ yín bàbá ẹ mọ tí nìkan tẹ́ǹtì ọgbà àwọn inú òrùn lẹ́nu omi ìjòkó nu wọn Bẹ́ẹ̀ni. ládùúrò àwọn wọ̀nyí. àwọn bàbá, kìí dìní èèyàn táwọn ní- lè fi déyàn ẹ̀ráyè tí àwọn kan ti ń dẹ̀yàn lára tiwọn náà. ya ibadi ẹ̀ráyè tí ẹ̀yẹ
ẹrù tẹ̀mí ọlọ́run tẹ̀ ráyè tara yà fi tọmọ lọ́mọ. لا خوف عليكم اليوم. fọkànbalẹ̀ ìjọ tí wàlíì ọlọ́run bá kú táwọn gbé sísàlẹ̀ báyìí. ayé àtàwọn mọ̀lẹ́kà kọ̀ wá kí àwọn mọ̀lẹ́kà tí wọ́n pàdé ẹni tí wọ́n kọ̀ ké fún un. torí pé àwọn àgbàlagbà máa ń sun kú kúrú. kò sínú àwọn wàlíì ọlọ́run kan tọ́rẹ́ ìkú ṣe tó yọ bọ́ lójú ẹ̀. kò sí wọn fẹ́ yẹn wọlé ọlọ́ọ̀ ẹ̀ wá ní ọ̀rẹ́ rìn. nítorí àyà kan oṣù ní ma pa wọ́n lẹ́kùn. àyà wo ni. wọ́n bá fẹ́ bọ́ sàárè kí láyà náà. fakhalafa min ba'dihi khalifun ada'u salah. واتبعوا الشهوات فسوف يلقون غيا. ọmọ wa sọ pé ṣé èsọdọ mi ni ó ṣẹlẹ̀ sí. ṣé káwọn ṣé èsọdọ mi gbogbo ẹ̀yin àfa ẹ̀yin tẹ́jẹ́ tẹ̀ ń bẹ́ẹ̀ ti ṣe wàhálà tó ọmọ ní tí ó padà gbẹ̀yìn kálukú yín àwọn àrọ́mọdọ́mọ àwọn àlífà rádaràda ni. فخلف من بعدهم خلف. ó ti ṣe wàhálà tó àwọn táwọn nìkan gbẹ̀yìn wọn. àwọn àlífà tó ṣe tó خلف. bọ́lá ń bá ní kàláfù tó ẹ pé kàláfù ló gbé wá àwọn àgbẹ̀yìn tẹ́yìn sí. àbádúpẹ́ bíi èyí àmọ́ kálífọ́ àwọn ọmọ búdọ̀ sẹ́kù lẹ́yìn àfa. خلف. àwọn àlífà tó máa mutí. خلف. àwọn àlífà tó máa ṣe sìnà. خلف. àwọn àlífà tó máa ṣe fraud. خلف. àwọn àlífà tó yahoo. àwọn àlífà tó máa ṣe yahoo. خلف. àwọn àlífà tó máa ṣe bá. خلف. àwọn àlífà tó máa sáwó. خلف. àwọn àlífà tó máa lọ lédi. àwọn àlífà tó máa bọ̀ àwọn àlífà tó máa bọ ẹyẹmọjà. خلف. àwọn àlífà tó máa ṣerú àwọn olówó kẹ̀kẹ́. خلف. náà ní ọgbẹ́ yìí wọ́n ti máa pa àwọn afáàlẹ́ kùnú. títí pa wọ́n lẹ́kùn. أدعوا الصلاة. gbogbo ohun tẹ́yìn pẹ́lẹ́ wọ́n sì tà ń pa wọ́n nínú ìwọ̀n jẹ́ wọn ní nǹkan kan takini ń pa. أدعوا الصلاة. mọ́. ọ̀tà ń pa wọ́n nínú ìwọ̀n jẹ́ nǹkan kan mọ́. kọjá kankan. واتبعوا الشهوات. bá gbogbo ohun tí ń jẹ́ yín ìdùn yóò sì gbé wọn lọ pátá. yóò gbé wọn lọ. واتبعوا الشهوات. gbogbo ayé sẹ́ àti yóò gbé wọn lọ gbé. فسوف يلقون غيا. wọ́n ní sáwọn fún ayẹlẹ káwọn ní gáyà ẹ̀yà máa sún yà wọ́n náà dé tán wọ́n ní pẹ́ kú wọ́n dé tán. wọ́n dé tán wọ́n á jẹ olùsí Wọn ò yà ní pẹ́ parun. ẹ jẹ́ wọ́n máa bọ̀. يا عبادي. àmọ́ àwọn tọ́wọ́ wa da tún téyè síbẹ̀ tí tún téyè sí tí wọ́n dúró déédéé pẹ̀lú ẹ. يا عبادي. bọ́n bá sọkún wọ sàárè àwọn ọlọ́wọ́ alẹ́ ìmọ̀lẹ́kẹ̀ pé. ọ̀rọ̀ rẹ̀ sẹ́kù. ìwé ọrùn tẹ̀mí ọlọ́run يا عبادي. ẹ̀yẹ ọrùn tẹ̀mí ọlọ́run tí wọ́n sàárè bọ̀ yìí. لا خوف عليكم اليوم. kò sí báyà fún ọ lónìí torí pé wọn náà bá tẹ̀lé lé fọkàn rẹ balẹ̀ Bá tiẹ̀ náà ọlọ́mọ ló ṣe ire fọkànbalẹ̀. lára rẹ̀ Fọkànbalẹ̀, fọkànbalẹ̀. ولا أنتم تحزنون. ẹ̀ sì ni máa ń bẹ́ náà tó bànújẹ́ tọ́wọ́ ìwé tó àbú ẹkún kò ní sí. kò ní sí bẹ́ẹ̀ àní bẹ́ẹ̀ ìjẹ́ fún yín. agreement ọlọ́run ó ní tọ́wọ́n kan fi pàdé wọn sàárè nù kó tó kan tó jálè àdéhùn tọ́lọ́ ń bá wọn ṣe ni wọ́n tó lọ. má bọ̀. الذين آمنوا بآياتنا. àwọn tó gbọ́dọ̀ ń gbọ́ dáadáa tí nǹkan kan àfa nǹkan kan kọjá kò sírù tán lè lò láyé kọ̀ kọjá ní Kùránì. kọ̀kọ́jà alukurani. آمنوا بآياتنا. àwọn tó gba Kùránì gbọ́ yányá bẹ́ẹ̀ wo wọn gbà kí ni Kùránì lọ́wọ́ bẹ́ẹ̀ ń wọ́ ọmọ Kùránì bẹ́ẹ̀ ń wọ́kọ bẹ́ẹ̀ wá kú Kùránì bẹ́ẹ̀ ń wáṣẹ́ bẹ́ẹ̀ bá wọn ṣẹ́gun ọ̀tá Kùránì bẹ́ẹ̀ ń wákò. bẹ́ẹ̀ lẹ́yìn àárẹ̀ kan ṣe Kùránì. ní ọbẹ̀ jẹ́ ìmọ̀ọ́mù àwọn ọbẹ̀ tó jẹ́ kínú. pé wọn àfa gbogbo àárẹ̀ ayé tó kàn gbé dọ̀dọ̀ wọn wọn àgbẹ̀ kọjá ní alukurani Kùránì. ìwé ìyànjú ẹ̀. آمنوا بآياتنا. wọn gba Kùránì pátápátá ni kò sí kiri kan. kò sí nǹkan kan tọ́lá àwọn bá ṣe. dé kí wọn mú àyà kan mọ́ wọn ní sásì ibì kan bẹ̀. sáàsì ibì kan bí ọba ti àyà tó bá ti kàn lọ́wọ́ tó lókè nítorí lò fún nítorí fún níta lò fún ọ náà nù máa lọ. wọn ti gbàgbọ́ débẹ̀. wọ́n gbà آمنوا بآياتنا. má bọ̀. وكانوا مسلمين. bá a ti wí ní àwọn tó wá jẹ́ ní tó ju ẹlẹ́ ju sẹ́lẹ̀ fọlọ́hún. Allahu ọ̀tọ̀ Akbar. ni mùsùlùmí ọ̀tọ̀ ni mùsùlùmí náà. ṣé kọ́ yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ni. Naam. mùsùlùmí làwọn tá a jọ dúdà wáyé. ó tájọ ń wora wa ọlọ́run wa mọ mùsùlùmí gbà tá a bá sí yàyí mọ́. ó bẹ́ẹ̀ni tọ́ba bẹ́ẹ̀ni kò nìkan pẹ̀lú ọlọ́run. pẹ̀lú ọlọ́run kí ni ń dàpọ̀ mọ́ ọlọ́run. yéésù àwọn àfa àtọ́lọ́ yẹn ìyá. wọ́n lọ yan ìyá. kán lọ yan ìyá yóò tún wá yan ìyá kọ̀ yan ìyá rẹ̀ wọ́n lọ yan ìyá. ìyá òsì àti ìyá àyà. wọ́n máa fóònù wa. ìyá iṣẹ́ báyìí wọ́n tó gbé wa o. ẹ ọ kò ṣe nǹkan kan. ìyá o. já pàdé bí a ti ń pàdé. ṣé ti wọlé o. ìyá rẹ̀ kan jẹun lérí ta. àfa yìí. la ilaha illallah. yóò tún wá jẹun kò ní fabọ́ gidi jẹun Àfáì. awọ àlàdé. وكانوا مسلمين. àwọn juwọ́lẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹ̀ yẹn pápátá ni. má bọ̀. وكانوا مسلمين. mo ti wí. ادخلوا الجنة. Ọlọ́run ni, ẹ kó sálì Jánnà. ẹ wọlé lọ. ادخلوا الجنة. ẹ̀rọ sálì ẹ Jánnà. wọ síbẹ̀. ادخلوا الجنة. Dábọ̀. أنتم وأزواجكم. àtàwọn ìyàwó yìí tó kí n gbà tẹ nǹkan kọmọ kéwù sọ́dọ̀ àwọn ìyàwó yìí lọ́jà àwọn ọmọ yóò dúró. àwọn ìyá Bẹ́ẹ̀ni. dáadáa bẹ́ẹ̀ràn jẹ́ ilé ọba dáa kí láàkù ẹran wọlé jẹ́ ń tọ́ da. baba àwọn ìyàwó yìí àwọn ìyàwó yín àwọn ìyá Kẹ̀kẹ́ àwọn dáadáa ọlọ́mọ tí, àwọn ìyá. àwọn ìyá tí wọ́n Àwọn máa ni tẹ̀ wọ́n wọ́n dáa. kó wọn já wọn lẹ́ẹ̀kan náà tọ́ bọ́ sọ. wọn ò jowó pé ń jẹ́ ọlọmọ tèmi ó tó dín ẹ̀ tẹ́ ń tọ́jú ọmọ ọlọmọ. la ilaha illallah. la ilaha illallah. àwọn ìyá ni kọ́dà ń gbó àwọn ẹlẹ́hàá yìí lọ́wọ́ àwọn ọmọ kéwù pẹ̀lú tó kọjá. àgbà lọ́wọ́ wọn báwo. ادخلوا الجنة
Fulani bàbá tó ń bá sọ máa kiri kí tó máa kiri gbowó àwọn ẹlẹ́yà. gbogbo ilẹ̀ tí Ẹlẹ́yà yọkùn bàbá. náà wà nípa kí ni àgbà bàbá yín gbà wọ́n san. àgbà ẹ máa mú wọn nísìnyí náà. ẹ máa mú ọgbà ọmọ tó ní yọkùn. alifula gbẹ gbogbo ẹkọ méjà kún wájú mi jáde. kinu. wọ́n tá alibarika kún ara rẹ̀ bámu hin 1000 yìí dá. idkhulul jannata àwọn yaari àwọn yaari. antum wa azwajukum tuhbarun. àwọn ẹlẹ́yà bàbá ló ní. àwọn ẹlẹ́yà bàbá ló ní. bẹ́ẹ̀ni àwọn ìyàwó yín ló ní bàbá. ọmọ kẹjọ bàbá kò méjì àbọ̀ wá á rí tán. bẹ́ẹ̀ni magba senji magba senji. Senji bo. magba senji ma. bàbá dáadáa yìí yóò tó gba senji. magba senji tó ti mú wọlé ntọ́lọ́ ni o mú wọnú. magba senji. ntọ́ bá di o mú ọsàn máa lọ sátìlẹ́ lẹ́kùn. sátìlẹ̀ ẹlẹ́sẹ̀ rí tébù. ẹ̀dá kìntọ́ bá lámà náà kókó lẹ̀. ẹni ọba lámà náà kó lọ bá wọn ẹlẹ́yà. gbogbo àwọn ọmọ kéwòn wọn làwọn ya se o. wọ́n láwọn ìyá ṣe. akẹ́kọ̀ọ́ náà nù. gbogbo ọmọ kéwòn líyà yìí. wọ́n láwọn ya ṣe o. wọ́n láwọn ìyá ṣeun. ebi náà ma yọrọ àmì kú mbẹ. FCC ọmọ kéwù làwa náà. àwọn ya se o tèmi náà ni 1000. la ilaha illallah. àwọn ya se o. idkhulul jannata ọlọ́run ẹ̀rọ sàlì jẹ́ náà ọyẹ wọlé. antum wa azwajukum. ẹ̀yà àtàwọn obìnrin tó kún yín lápá ìwọ ilé bọ́kọ̀ wà lìjẹ́ náà. ìwọ ló ti bọ́kọ̀ wà lìjẹ́ náà. nbo. ọ̀tọ̀ kó ìwọ náà ló kọ́ bọ́kọ̀ ní tẹ́ bí ẹ fi bàjẹ́. ìwọ náà ni bọ́bá yìí ti lè gbọ́ pọ̀kọ̀ òun lòun ó ṣe nǹkan fẹ́ bí wọn àgbá kò dénú. yóò pe ènìyàn màálìmù. wọ́n lọ ọjọ́ kọ̀dọ̀ ọlọ́mọ kéwù dòní. màálìmù. ẹ wá ọ̀rọ̀ bẹ. èmi àtàwọn fámìlì mi sọ̀rọ̀. màálìmù. náà ẹ wá. èmi àtàwọn fámìlì mi sọ̀rọ̀. mọ́lọ́rọ̀ bẹ kẹ́ ẹ wá bí nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. àwọn tọ̀ náà gba alájì ẹ̀ ló gbà ẹ lọ bẹ́lẹ̀ ẹ̀ lọ bẹ́lẹ̀. màálìmù náà kí lẹ lẹ́sẹ̀ fábúrò yìí. wọ́n làwọn fẹ́ tó fẹ́ǹsì àgbàlá wa sí mọ gbọ́. ní fámìlì èèlò lẹ wá lẹ fún wọn. 50,000. màálìmù gbà tẹ̀ sí èrè. Ah. ẹ fún wọn 50,000. owó kíni owó kíni. ẹbẹ bíi mi. ebi kíni ẹ lé fún wọn lé fún wọn kò rí mo tẹ̀ ti yọ lé fún wọn mo yà pọ́n lé kú o ọyọ hẹ kó bẹ. lé fún wọn kò rí ọmọ wa bọ̀ lálẹ́ má bọ̀. àfa yìí ńgbà màálìmù náà ti gbọ́ kó wọn ní mọ́kọ̀ lóko lálẹ́. yàwá yóò lé fún wọn ọmọ bọ̀ lálẹ́. màálìmù náà ti wá ní kó wọn ní mọ́kọ̀ lóko lálẹ́. yàwá béèrè alájí ìtúndé èló mo ní ma fún yín. alájí ìtúndé náà èló mo ní fún yín lẹ́kọ̀ọ́. ẹni 50,000. mo gbàgbé ni 10,000 mo fẹ́ fún yín. màálìmù. alájí ìtúndé èèyàn mélòó ló ńgbò ti dé èèyàn mélòó lọ́wọ́ yìí èèyàn mélòó lọ́wọ́ wo 10,000 gan wọ́n yà ní kọ́lọ́ wọn sànù wa kò tọ́jà. ó ti gbọ́ pé òun ní mọ́kọ̀ lóko. yọ ya pàwùdà. kálukú obìnrin tí wọ́n bọ́kọ̀ wà lẹ́nu òbí rẹ̀ léèrè. kó bí rẹ̀ léèrè. ǹjẹ́ wọ́n lè bọ́kọ̀ rẹ̀ wà lẹ́nu náà bọ́kọ̀ rẹ̀ ò ti da lọ́wọ́ yàrá tí wọ́n bá ìlú ní kọ́sẹ̀ yìí rẹ̀. ọ̀tá ti ń bẹ̀rẹ̀ láàrin fámìlì ọkọ ẹ pẹ̀lú ọkọ ẹ àtàwọn àwọn bàkẹ́ àtọmọ ìyá rẹ̀ kó ṣe yìí rẹ̀ bọ́kọ̀ rẹ̀ ò ti lọ́mọ kí ó kọ́sẹ̀ yìí rẹ̀. kọ́sẹ̀ yìí rẹ̀ ebi bàbá wọn kálá náà sọ̀rọ̀ àtúnjọ tún wọn ká bí ojú wó sí. ká ní tún wọn ká bí ojú owó sí àní gbogbo wọn ní ń fẹ́. gbogbo wọn ní ń fẹ́. ṣé wọn nìkan wọn torí ẹ̀ dá ni. ó lè bọ́kọ̀ wà lẹ́nu náà nínú ìyàwó ń bí tí ìyàwó lútú àti ìyàwó lóhùn lọ ni wọ́n tó wọn náà sí. ọ̀kẹ́lẹ́ de kò lẹ́nu náírà máa dá ìlú náà. ìwọ náà máa retí ibi tó darí sínú. ẹ dàwọn bèlè wọn náà so bèlè lọ́dọ̀ àwọn ìyàwó ànábì lóhùn. Insha Allah ọmọ bá wọn hẹ kùnú ná. gbogbo obìnrin tó bá kọ gbé tó pọ̀ ló mísìlídìí ọkọ ẹ̀ látara àfẹ́ tọkọ nísì. tó ṣe ọkọ ẹ̀ lọ́nà. ọkọ kò gbọ́ ayé ẹ̀ sọ́dọ̀ rẹ̀ kì í sóògùn oògùn kọ́ bọ́lọ̀ tó tiẹ̀ ní. oògùn kọ́ náà. ṣé ìyàwó rẹ̀ wá ní ọ́nù. ọgbọ ọmọ ẹ̀gbọ́n sọ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ bẹ lọ́dọ̀ rẹ̀ ọjọ́ wọn náà níléèwé gidi àfọmọ tiẹ̀ nìkan. rán léèwé kínni ọba ló wọn rán. ọmọ àbúrò rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀ ọjọ́ wọn náà nílé ẹ̀kọ́ gidi ọjọ́ rán àfọmọ tiẹ̀ nìkan. ọmọ tiẹ̀ nìkan ni wọ́n tó láwọn ọmọ kéwọ́ tó kọ́ dí. àwọn ọmọ ọlọ́mọ tọ́wọ́ gbà sọ́dọ̀ wọn lọ ṣiṣẹ́ mi tí ọ̀dà. bó wọn àṣírà ọmọ wọn sí. tiẹ̀ lọ sí rẹ̀ ọmọ rẹ̀ padà ṣerú ayé mi. pẹ̀lú òwú Ọlọ́run lẹ́yìn pọ̀ mọ̀lẹ́ ṣerú ayé òtún ní bọ́kọ̀ wà lìjẹ́ náà. Insha Allah. idkhulul jannata. obìnrin tí ń ṣépè fọ́kọ kò ní bọ́kọ̀ wà lìjẹ́ náà. antum wa azwajukum. obìnrin tí ń tàṣírí ọkọ kò ní bọ́kọ̀ wà lìjẹ́ náà. antum wa azwajukum. obìnrin tí ń di ọkọ lọ́wọ́ bí sí ọlọ́wọ́ ní bọ́kọ̀ wà lìjẹ́ náà. antum wa azwajukum. àwọn àlejò iye yọ ọkọ rẹ lójú àwọn àlejò alálàjẹ ẹ máa lọ èédú nílò fún yín èédú lọkọ mi lọ fún yín ẹ máa lọ kò ní nǹkan kan lẹ́yìn ògùn ajá. La ilaha illallah. antum wa azwajukum tuhbaruna. ya alal marifa. àwọn tó dá nǹkan mọ̀.
qala alal marifa àwọn tó dá nǹkan mọ́ sọ báyìí wọ́n sọ báyìí. exilu arba'an bi arba'in. ẹ fi nǹkan mẹ́rin fọ nǹkan mẹ́rin náà. ọba dẹni Ọlọ́run lọ fi nǹkan mẹ́rin fọ nǹkan ó fi mẹ́rin. nǹkan mẹ́rin fọ nǹkan mẹ́rin ni wọn náà bá fẹ́ di wòlíì. wujuhakum bima'i ayunikum. wujuhakum bìmáyìn bima'i ayunikum. ẹ fi mi ojú yín ìfọjú yín nù. omi ojú yín níbi kẹ́ ẹ sunkún fọlọ́ lóru. ẹ̀sùn kún bọ́lọ̀ lóru bọ́lọ̀ bá ní o lè sùn. ẹ fi fojú yín nù. látara tó ti fojú ọ̀dà rẹ̀ tì láyé. ẹni tó ti fojú yẹpẹrẹ tó fojú kékeré. ọlọ́mọ yìí àwọn tó ti fojú ọ̀dà rẹ̀ tì bàbá yìí. eba La ilaha láti illallah. fojú di bàbá yìí bàbá yìí. ẹ̀yin kọ́ la kọ́kọ́. ẹ̀yin ká kọ́kọ́ bàbá. ẹlòmíì ń sá àbámọ̀ dùnú kọ̀mọ̀ kí bàbá alágé òde kó nígbà wọn bẹ láyé. Allah. Bẹ́ẹ̀ni, àbámọ̀ náà nígbẹ̀yìn wọn. ẹ bá nǹkan lọ́nà àjàgbà lóko nílọrin. bẹ́ẹ̀ni ọ̀bọ̀ ìjẹ́rìí lẹ́yìn ọkọ. ara ọmọdé wọn ń serú ayé lónìí ni. wọ́n ṣe é wọn ìbẹ̀rẹ̀ wọ́n ṣe é kú Wọ́n ni. ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. La ilaha illallah. oníjọ tèmi náà dé lọ́jà gbọ́dọ̀ wọ́n yà fara dà á. ah tó Bàbá. kọ́ láwa ṣe. wọ́n hàn wọ́n náà lé mọ̀dí ẹ̀. ọlọ́run jẹ́ ń dàbí Sanusewu ìyá tí Sanusewu jẹ Kó lè jẹ́rú ẹ̀. kó àmọ́ jẹ́. ntí ìmọ̀ràn tí àsọ̀lẹ̀ àwọn àgbàlagbà bàbá. Akramakumullah. bàbá ọkùnrin kò béèrè tìjẹ́ rí. tìjà àrùn àbálẹ̀ àwọn ti kú láti 1936. ọlọ́run kó mú àwọn alálùbáríkà. tìjẹ́ rí wọ́n tẹ̀lé wọn dáadáa àti bàbá Abdulkarim Alikali àgbà àti bàbá Abdulrahman Dẹ́kì Mọ́dára tán bí ambassador Suyuti. àbúrò bàbá mi bàbá náà àwọn náà fi wá sílé ilé fún mi ní December 15, 1978. bàbá ti ń bá a bọ̀ ọ̀pẹ́. Ọjọ́ ti pẹ́. bọ́lá wẹ́lì wá. ibo la àgbàjọ náà lọ́hùn-ún bá mi èfẹ́ máa mi. bàbá Àìdé. wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kẹjọ náà ọbẹ̀rẹ̀ sí ọlọ́run o ọbẹ̀rẹ̀ nu o ṣé gbogbo jẹ́ tọ́ba ní tọ́kàn kọ́ sóò ní padà njẹ́ tọ́ba ti lè padà ní tí sì ń jẹ́ wọ́ ọlọ́run mo kú mẹ́. la ilaha illallah níjọ́ náà lọ́hùn níbi àná yìí. bàbá yàtọ̀ sí àwọn ètò ọlọ́run ní kójú mi wá nígbà wọn ò sí mọ́ látọjú wọn lẹ́yìn ìgbà wọn ò sí mọ́ nìyí náà ṣẹlẹ̀ àwọn ọmọ yìí ń gbà táwọn lè dé Bàbá. tọ́lá pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jáde sí fún mi láti tán kí wọ́n lọ́dọ̀ tó jáde sí ẹtì tó jìgì mọ́ àgbà ń bẹ insha Allah. lóríṣiríṣi bẹ́ẹ̀ Lóríṣiríṣi. wọn l'Abuja wọn wà lẹ́kọ̀ọ́ yìí náà àwọn tó ń fi kéta wíwẹ̀ lẹ́kọ̀ọ́ ń bẹ ní bẹ́ẹ̀ Togo bí ọmọ tẹ̀lé mọ́kọ́ máa kọ́. àwọn tó fi pìjì kéta jágbà lẹ́yìn wa Wọ́n já wọn gbèsè gbà. wọn ṣerú ayé ni. àní wọ́n bẹ ládùúgbò oníṣẹ́ nìkan wọ́n bá mi jò ní ìgbé ẹ̀dá kan àfẹ́ ẹ̀jẹ̀ tó máa tẹ̀lé yín mo ló ti Lọ́sàáyé kọjá mọ́. ó tún lè tò ní. Lóòótọ́. àwa náà ń lò lọ́wọ́. Bẹ́ẹ̀ni. bàbá Akramakumullah. àwọn ọmọ kéwìjọ náà wọn wá láwọn orin méjì náà máa sábà kọ. bẹ́ẹ̀ ni. Sanusehu kọ́díbà lágìtárì mẹ́mbàrí. Sanusehu kọ́díbà.
fúnbọ̀ fúnbẹ̀ ọmọ mi gan. ọmọ agbẹ́wìrì ọmọ mi gan. ọmọ tí ń da ìlú rú ọmọ mi gan. ọmọ tí ń bá iye jẹ́ ọmọ mi gan. ọmọ tí ń dá iye rú ọmọ mi gan. olórí ibú ọmọ táwọn ẹsẹ̀ gbé fún ọmọ. ọ̀dà náà bàbá mi ní wàláhì ìròmọ́ bí mi ìyá dáadáa ìyá mi ní wàláhì ìròmọ́ bí mi olórí rẹ̀ ìyá táwọn ẹsẹ̀ fún ìyá mi ní ìyá rẹ̀ ìyá lásàládù ìyá mi ní akọni mọ́ra ìyá mi ní pẹ̀lú ọmọ ọlọ́mọ ìyá mi ní ìyá mi ní olórí rẹ̀ ìyá táwọn ẹsẹ̀ fún ọ̀dà náà ìyá mi kan wọ́n náà níbi ọmọ rí ìyá ẹlẹ́pọ̀ ìyá mi kan wọ́n náà níbi ọmọ rí olórí fún ìyá tá ẹ̀ ń ṣe gbogbo ìyá mi kan ìyá jẹ́ ìyá mi kan gidi lọ́sàn-án ìyá mi ọba dalẹ̀ adẹyẹ ìyá mi ìyá túlé túlé ìyá mi ìyá túbà dédé ìyá mi ìyá múnáfìkì ìyá mi ìyá aláròká ìyá mi ìyá oníbàjẹ́ ìyá mi ìyá ọmọ olóko ìyá mi gan ọmọ olóko ìyá mi gan olórí ìyá tára yóò ṣe ègbè fún. ọ̀dà náà bàbá mi ni wàláhì ọmọlóbi mi bàbá dáadáa. bàbá mi ni wàláhì ọmọlóbi mi olórí ìlú bàbá tára yóò ṣàdúrà fún.